Gbogbo ń tẹ̀ dànṣe láyé, gbogbo ń tẹ̀ dànṣe láyé, kìràkìtà máa tó tán, kìràkìtà máa tó tán. Gbogbo ẹni tó ń robi sí mi, ibi abàwọ̀n. Gbogbo ẹni tó ń ro aburú sí mi, tó ń ro aburú sáwọn ọmọ mi, tó ń ro aburú sáwọn aláàánú mi, tó ń ṣàánú mi, ibi abàwọ̀n. Àdàbí tí ò bá sọ lọ́hùn. Lídà ń jọrìn. Òun ṣépè fún mi, òun ṣépè fún àwọn ọmọ mi, òun ṣépè fún àwọn aláàánú mi. Ìwọ ló lè pé ẹ o. Màá sọ reason tó fi jẹ́ pé ìwọ ló lè pé, tó ò tí mọ̀ pé ìwọ ló lè pé. Òun ṣépè pé tó ń ṣe, ó wá ń pe àdàbí. Jẹ́ ká máa la àdàbí. Ẹni tó bá lu àdàbí lórí irọ́, àdàbí á dà fún. Lídà ń jọrìn. O ní àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tó sọ, ó parọ́ mọ́ mi. Àdàbí tó bá jẹ́ gbogbo ohun tó ń sọ, Lídà ń jọrìn, òótọ́ ló sọ mọ́ mi nìkan ló kù. Tó bá jẹ́ pé gbogbo ohun tó ń sọ, irọ́ ló ń pa mọ́ mi. Ìbínú Ọlọ́run kò ní fiẹ́lẹ̀. Lídà ń jọrìn, ó máa kùn bínú Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ ìwọ kọ́ ló wá fọkọ mi, tó tún ní kí n fàyè lẹ̀. Tó bá jẹ́ ìwọ ló wá fọkọ mi, tó tún ní fàyè lẹ̀. Lídà ń jọrìn, mo fiẹ́lẹ̀ fọlọ́run. Mo fi ọ̀lọ̀ fọlọ́, Ọlọ́run ju gbogbo wa lọ. Àdàbí tó bá jẹ́ pé ìgbà tí o kọ́kọ́ fẹ́ ọkọ mi, after 87 months ni mo rí láti, tó ní kí láti máa kó máa.